falling down my precious bag, my precious bag. Sálẹ́fẹ́ kọ́ mi wé ni. Alójó dá fún mi. Ta ló máa kọ́ lé yìí wé? Àlọ́ lọ́pọlọ, ọpọlọ yín ṣiṣẹ́ dáadáa. Ọ̀mọ̀wé dẹ̀ tún ni mí. Ẹ ti máa rí ó hàn lára mi gan. Ẹrẹsẹ̀ pé gùn. Ṣé gbọ́dọ̀ ni? Wèrè lélẹ́yìí. Dáadáa yọ̀ mọ̀ sí tẹ̀ ń dá ọpọlọ yín ò tó nǹkan. Fantabulous semi-permeable membrane indigenous of sagacity. Mo sì sọ fún ọ, jẹ́lé yóò jẹ́ ìgbà òpin tọ́tún sọ̀rọ̀ ìbùn lẹ́gbẹ̀ẹ́ mi. Èmi ọ̀sán bàtà yín gbádùn. Ìwé wo ló fẹ́ ka? Orí tó bá yọ ní kò lọ́pọlọ. Ìwọ tó mọ tó mú kún mẹ́kọ̀ọ́ yọ kàwé. Yóò bá dogun kó dogun. Ọdẹ. Ibi ilẹ̀ wa, ọlọ́ọ̀tì dá. Àrífọ́lá, mọ ìyànjú ẹ. Lẹ́yìn tẹ́ ń pariwo bó lè dogun kó dogun. Bó lè dìjà kó dìjà láàrin nísẹ̀yìn lẹ́kọ́ họ. Tí múralẹ̀. Ẹ múralẹ̀. Lérè kọ́ yìí. Yẹmí. Àbí Yẹmí kọ́ yìí. Àbádọ̀bálẹ̀ o. Ìwé ò jẹ dọ̀bálẹ̀ mọ́. Gbogbo yìí náà ni. Alẹ́ rí bá ti rí. Kéré o. Àkànní. Èwo la tún rí gbọ́ o. Baálẹ̀ olúwa yìí, wọ́n ní kí n fi tó yín létí. Gbé kẹ́ pàdé àwọn gbàgede nísìn. Ẹ láti wá sí kíni. Wọ́n fojú rẹ̀ báyìí dùn. Kẹ́ni. Ájú mi kòrókòró báyìí ni mo fi rí. Irun orí mi. Ìwé ni. Ọwọ́ mi yìí lásán, ìwé ló wà ńbẹ̀. Ṣé wọ́n rí bàtà ẹsẹ̀ mi tí mo fi rìn yìí? Ìwé ló rìn inú ẹ̀. Ẹni ń tẹnu máa fọ́ rí. Ìwé wo wáyé lédè ti rí? Wáyé Yẹmí. Ṣebí Yẹmí ní rìn tí àyà rẹ̀ ta síta yìí. Ìwé ló débẹ̀ o. Ìmọ̀ tí ẹ̀ ló dúró yìí. Yẹ bá wá ìyá mi ẹ̀rí pa ìyá mi tààtà jù sí. Wọ́n lérè. Wọ́n mọ̀ ṣe pọ̀ tó. Ẹwà. Kí ni? Mo ní dábàá gbọ́dọ̀ tí mo sọ kẹ́ ẹ sọ kí ni sẹ́yìn. Ẹ mọ̀ kan, ẹ wo, mo gbọ́ èdè tẹ́ ń sọ. Mo gbọ́ dáadáa. Ìgbọ́. Dáadáa ni mo gbọ́ dáadáa. Mo bá ṣe fún yín ọ̀dọ́.